ẹ má bá mi kórè yèyé ọ̀ṣun òrè yèyé o ọ̀ṣun o ọ̀tà o ẹ̀rì o àgbá o omi o. Àkàndá látọwọ́ òrè yèyé ni mò ń ké sí. Ẹ̀ta òkò ni wọ́n, àwọn ọmọ ajẹ̀bí ọ̀rọ̀ yọ̀. Ọjọ́ ẹni ṣèrántí ọjọ́ tẹ̀ṣẹ̀ wá sáyé, ohun ayọ̀ ló jẹ́, bẹ́ẹ̀ sì ni ohun ìdùnnú sì ní pẹ̀lú. Ṣùgbọ́n ó ṣe ni láàánú wípé ẹ̀kẹta yín tẹjọ kọ́wọ́ ọ̀rìn pọ̀ wá sáyé kò sí mọ́ láti bá yín ṣàjọyọ̀ ọjọ́ ìní. Ṣùgbọ́n ẹ fọpẹ́ f'Olódùmarè nítorí alápàdúpẹ́ lọ́ba mi òkè. Àkànní o, Àtókẹ́ o, Àkàndá ni yín, bẹ́ẹ̀ sì ni ibi yín yàtọ̀ sí gbogbo ọmọ ẹ̀dá láyé. Ẹ̀ta òkò ní yín, ẹni kò yí kore, ẹni kò yí kọ ayọ̀. Múfútáù lórúkọ bàbá tó bí yín lọ́mọ, aṣẹ̀dá ti tukọ̀ yín síbi ire. Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ lórí ròyìn, tútútútù là ń bálé olúwẹ̀rí, ara òní nìyín láyé tẹ́ wá. Mo kí yín kú oríire ọjọ́ ìbí, ayọ̀ yín ò ní dìbàjẹ́ lágbára àṣẹ Ìdùmarè. Ẹ pẹ́ láyé kọrin kése, ẹ wà ní dàgbà àyà. Ìwà yín àti ṣe yín ò ní bọ́mọ́ aráyé nínú. Ẹ ò ní tọ́jú ilẹ̀ mọ́lẹ̀, bẹ́ẹ̀ sì ni ọfà ayé kan ò ní ràn yín. Mo kí yín kú oríire ọjọ́ ìbí, ẹ kú àṣeyẹ.